Ìbáṣepọ̀ wo ló wà láàrin Yemọja àti Mọ́jẹlẹ́wì? Yemọja náà ni. Yemọja ni wọ́n máa ń pè ní Mọ́jẹlẹ́wì alábàdé ọ̀bẹ. Irú sun wọn fẹ́ràn di Olúbàyà. Ibẹ̀ ní Fábí sọ, Ifá ní kàwọ̀ fún mi kí n kàwọ̀ fún ọ. Ní Fáfún Mọ́jẹlẹ́wì tí ń ṣayaba ní ọ̀kẹ́ rẹ̀. Ìjẹ́ òkè gángá òkè gbòǹgbò wọ́n dá Mọ́jẹlẹ́wì dúró fún mi. Níbi Ifá yẹn. Mọ́jẹlẹ́wì àti tọ́pípì láyaba bí ọ̀kẹ́ pé ìyàwó ló jẹ́ sí ọ̀kẹ́ rẹ̀. Wọ́n jọ pàdé ní pàpé àwọn pàdé ní anini second degree inú gbó àbíyàn kan ní fi ọ ní fi ọ òkè tó bá fẹ́ mi nǹkan kan wà ìwọ mú mi ó tó láti bíbí ó lè tàn ó la ojú ọ̀kẹ́rẹ́ ṣé ó wà lè fẹ́ mi pẹ̀lú elé Yemọja wọn pè lọ́mú ọ̀rọ̀ ṣé ó wà lè fẹ́ mi pẹ̀lú elé ó ní kò sí wàhálà òun náà tóun náà jọ́kẹ́rẹ́ òun náà léwọ̀ tiẹ̀ o tí kò sí bóun ṣe nífẹ̀ẹ́ tó ní ayé inú ilé agbára mi ìwọ̀n èèwọ̀ kò sí bí mo ṣe nífẹ̀ẹ́ tó wọ̀nyí wọ̀ so ó wá yá àwọn èèyàn àwọn kálukú máa ń ṣèlérí nípa pé mo nífẹ̀ẹ́ sínú kínní nígbà tí tó bìnrin wọ́n ní irọ́ la fi ń fóbìnrin báwo ni yóò bá fẹ́ yẹn ní ìsìyẹ́ ni ní ṣe lè fọ́ ní ṣe lè fọ́ ní ṣe lè fọ́ àtúbọ̀ yàtọ̀ so bó ṣe rí nìyẹn so ó wá yá ayaba ọ̀kẹ́rẹ́ kò jagun mọ́ kò sí gbogbo ẹ̀ mọ́ látara ìfẹ́ tó ní sí Mọ́jẹlẹ́wì ọba ni gbà tí ò ṣí mọ́ ó ń dáko ó ń ṣe gbogbo ẹ̀ so ó wá ní aṣọ rẹ̀ kan tó máa ń sá síta tójú ò gbọdọ̀ pa òun sì ti jáde òun ti lọ dáko Mọ́jẹlẹ́wì wá òpè gbogbo àwọn ayaba tó wà ní ọ̀dọ̀ba náà ni àwọn olórí yòókù wọ́n mọ̀ pé Ayọ̀ ò ní favourite ọba ní Mọ́jẹlẹ́wì ìyá wa Mọ́jẹlẹ́wì kí láyé ṣe ẹ̀wà bá wa ṣe Yemọja ló kọ́ wọn ní aró nílẹ̀ Ṣakí nìsín wọ́n máa ń ṣe aṣọ aró gan àtòríṣiríṣi aró bẹ́ẹ̀ ni Mọ́jẹlẹ́wì òun ló kọ́kọ́ gbé kalẹ̀ bẹ́ẹ̀ so bó ṣe di a máa gbé bóyá blue ni wọ́n sábà aláró so bí ìyá wa kí lẹ́sẹ̀ bá ṣe mú bí Mọ́jẹlẹ́wì wí kí lóun ṣe òun lè fọwọ́ kan àtàgbà òun sì léwọ́ lè ó ṣe mú gẹlẹ́gà méjì ni ó ṣe bẹ́ẹ̀ àtàgbà rẹ̀ wá kọ́lé sí ibi kíni rẹ̀ ìyẹn bí agbára rẹ̀ ó tù sí ibi rẹ̀ ara fu ọba ó rò pé ọ̀kẹ́rẹ́ ó rò pé òjò ló sì bẹ̀rẹ̀ yìí kóhun tó dé bó ṣe débẹ̀ báyìí kíní ló bá ń bẹ̀. Yemọja sì ní ọmọ òun gùn bọ̀ òun ìgbọ́dọ̀ fi bú òun ọ̀kẹ́rẹ́ náà sọ tiẹ̀ so ẹnu ọ̀nà ló bá Mọ́jẹlẹ́wì nígbà tó ti di alọ́fẹ́ sàn kí ló wá mẹ́kí lọ́wọ́ ọ̀kẹ́rẹ́ tí ẹ̀jẹ̀ kẹ́nìkan kan sọ̀rọ̀ ìwọ ọmọbìnrin tó sọ mọ́ jáwàlá ẹ̀ gbogbo tó bu ní Yemọja bá bínú àti obìnrin ló gbé kòkò àrò rẹ̀ ibẹ̀ ló ti ń lọ tó ti di á rí pé wọ́n máa